kẹrin owó. Ọjẹ́ dúró. Eléyìí ṣe stage making. Eléyìí kìí ṣe stage making. Ọ̀bọ̀. Ọ̀bọ̀ fún mi lọ. Ìwọ́ tó fẹ́ ṣe dáwà. Ìwọ́ tó fẹ́ ṣe dáwà. Tẹ́nìkan ò gbà sílámù lọ́dọ̀ rẹ̀. Tẹ́nìkan ò gbà sílámù lọ́dọ̀ rẹ̀. Lọ́dọ̀ ẹ. Lọ́dọ̀ rẹ̀. Tí wàá lọ ọ̀gánáìsì àwọn kan. Tó wàá lọ ọ̀gánáìsì àwọn kan. Ìpè àwọn tó gba ìsìlámù lọ́dọ̀ rẹ̀ ìwọ́ ló kó wọn wá o. Ìwọ́ ló kó wọn wá o. Ìwọ́ ló sọ fún wọn pé kán máa béèrè nǹkan báyìí. Ìwọ́ ló ní kán máa béèrè nǹkan báyìí lójú àwọn èèyàn. So wa n sọ pé àwọn tí wọ́n convert nìyẹn. Tó wọ́n sọ pé àwọn tí wọ́n convert nìyẹn. So kì í ṣe bẹ́ẹ̀. Kì í ṣe bẹ́ẹ̀. 500,000. 500,000. Nísù mílíọ̀n nígbà náà. Mílíọ̀n nígbà náà. Kàdà dúró bẹ́ẹ̀. Òkè ó kò béèrè ni yọ́ máa dá wákàkà kiri bẹ́ẹ̀.